Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adupe fun Olorun oba na oba ni oba to ni gbogbo gba oba to ni gbogbo ojo gbogbo yin ti e wu won le gege bi eto ile dati mo wa mo Ramadan lecture asbi Allah 2021 ta mo se gbogbo gba todun yi ona la to bere sinu se yi adupe fun Olorun oba 2020 ya verse sugbon kada Olorun oje aye mo la yakunu wala yakunu bi quwwatin abada wa ma waka inu sayakunu sayakunu ma waka inu fi waqtihi wa akhul jahalati mati abi matul gbogun kan odro labi kadaro olohun ko jari si ni odun to lo sugbon odun yi 2021 olohun fun ani igbalaye oniki arise adupe fun olohun oba na adun fi asiko yi na afin dupe lo gbogbo awon ti olohun ran si wa ti won ran eto yi lowo latori alaji wa abdul wasi Alabi, Pasuma, Oganla, Aljana Fuji, Atia Wiabe Belo, Atia Lajawa, Yetunde, I'm Fatima, Yetunde, Efadot, Bugwe Juruwa, Tolo Onasiwa, Timwana Olo, Oloma Joba Jefuwa, Awa Belo Oba Etoyi, Koloma Visia Simafuwa, Yetokwe Etukaleo Selaye, Tio Nisemima, Abelo Oba, Oba Na, Oba Ini, Oba Jobubu, Koma Fi, Etoa Donui, Koma Visia Simafuwa, Ola Masa Allah, la quwwata illa billah anabi lo so be o ni gbogbo ite lo ba se te en fe ko baje bi en ba gbe lohun yen si anabi ni kan yo ni baje eto yi ko lo mo je o baje ko lo mo je o duo awa na ka mo na ja wara wara wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim aje ka kokko ki olohun oba na ta ba ti ki olohun oba ka ki anabi muhammad sallallahu alaihi wasallam baba wa namba ini bo ki yin dada baba ise olohun won lara yin lati igba ti run ti dudu ni won ti bere to fe de pe run de funfun tolohun de tun gbadua won aini gbadua mo olohun ni fi ko yin se fe ma mi fo bo ke yin na baba olohun gbadua yin won afa mi lila fi Number one, now afa wa ni afa le la fi afa lanre ati gbo eyin afa te wa lori ijoko olohun asha nu gbogbo yin e ku adu ti asibia law ehe baba ti wa bi kabiyesi olorile boke yin o baba e se o e ku adu ti aliatic travel and tours e se o adupe second batch to tin lo oluwa se o Ogawa Tunde Captain Akeino Pasuma Fans Club President ati gbogbo eyin PFC te wa nbi akeyin e ku adu ti asibia law Olorun to ni ka ri todun yin wa pelu dunnu pelayo gbogbo isoro ti o ni kaluku wa gbede bi Olorun aba wa we danu ni next year ta ba ma wa idunnu ayo ire ni tuntun awa give testimony daada pe Olorun lo ni what last year todun yi moto tin gbe wa re ire t'Olorun se fun mi re bo se ma je niyan iko ni pa gbo wa o ninu yin to ku ka we toyin awon kan ni gbaja Olorun ni je o je ti wa koni je te bi wa koni je tara wa asbi elao foundation ati gbogbo eyin alasalatu Olorun a wa pelu yen ku adu ti afa asbi elao won se daada won de ni ka ki gbogbo yin afa wa mi Olorun nte gbe dani o po baba wa so pe ami olohun tori pa na fe ra mi olohun laye wa la se ba yin to gbara de ti mo yin mo le fi ola lila fi atawon afa mi to ku so pe lati gba tin ti mo yin ko sa pada saburu dada lo tun sele bi pe rawo yen gan o ye ko ti connect ti pe àwọn yẹn kọ lọ bì kan ọlọ́run wa bá mi dá padà wá má ṣe generalisimo kò dá generalisimo ò dá fa generalisimo ò dá ẹ má generalisimo ẹdùn bì kan ẹ má generalisimo ọlọ́run ṣàánú gbogbo wa. ó sì ó rí àpótí ìlànà.